A kú àmójúbà ọ̀sẹ̀ tuntun yìí o. Ọ̀sẹ̀ yìí á sàn wá sí ire gbogbo o. Àtòjò, àtẹ̀rùn, ilé ìgbín kì í gbóná. Ilé ò ní gbóná mọ́ gbogbo wa lọ́sẹ̀ yìí o. Ọjọ́ ebi ń palé, a ò ní sí nílé. Ọjọ́ ebi ń pọ̀nà, a ò ní rìn lójú ọ̀nà. Ìjáde àti ìwọlé wa yóò yọrí sí ire lọ́sẹ̀ yìí. Ire lójú owó rí. Ojú wa kò ní ríbi lọ́sẹ̀ yìí o. Ọ̀dẹ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò minimini bí omi àfòwúrọ̀ pọn. Nínú ọ̀sẹ̀ tuntun yìí, àti jẹ àti mu wa kò ní nira. A ò ní gbé ayé lé o. A ò ní gbé ayé túláàsì. A ò ní gbé ayé tipátipá. Ayé yóò dẹ gbogbo wa lọ́rùn gbẹdẹmukẹ. Gbogbo iṣẹ́ tí àgbàrá bá ṣe, olú odò ló fi ń sìn. Ọmọ aráyé yóò máa sìn wá ní o. A ò ní ṣẹrú ayé láṣẹ Èdùmàrè. Olóore àti aláàánú, ọba Èdùmàrè yóò rán sí ẹnìkọ̀ọ̀kan wa lọ́sẹ̀ yìí o. Ọ̀sẹ̀ yìí á sàn wá sówó, á sàn wá sọ́mọ, pẹ̀lú àlàáfíà tí ń ṣe baálẹ̀ ọrọ̀. Ìlú Ọ̀yán á dára sí i lágbára Ọlọ́run Ọba. Ọ̀yán ìlú mi, èmi yóò máa wá ire ẹ̀. Ire o.